He is the one to be consulted or engaged on whatever the issues may be. Ladies and gentlemen, we the people of Ghana must be vigilant with the happenings in our country. We have come a long way with our differences, and that shouldn't be undermined under any circumstance. Ladies and gentlemen, we welcome people from every part of Africa and the world to our country because that is who we are as a people. We are inherently peaceful people who just... We're fading in the name of modernity. Before crude oil stained our soil, we were rich, farmers, traders, warriors of the market square. We weren't waiting on salary. We were exporting cocoa by the ton, feeding homes, building cities, with sweat, not prayer requests. In the Yoruba way, morning is for work, Osan is for rest, Roli is for return. But now, from Monday to Friday, 7 a.m. to 10 a.m., we're clapping in church, calling it deliverance, calling it breakthrough. But what we really need is discipline. These days, we travel far to feel holy, but never turn around to feel whole. We build mosques with marble, yet leave our villages buried in dust. We donate millions to foreign lands, while our own ancestors sleep under broken roofs. We memorize foreign names with pride, but forget the names of our forefathers. We call it progress, but it's packaged forgetting. We claim to be new men and new women, but the mirror shows someone unsure of where they came from. We spend more time facing foreign lands in prayer than facing home with honor. Not saying don't believe, but how can you lift your hands to the sky when your feet have no idea where they stand? There is a kind of poverty worse than hunger. It is when you lose your memory, and sadly many of us are rich in faith but poor in identity. And the family? Cracking, because we let foreign ideologies sit where the elders used to speak. Now marriage is vibes and filters. No background checks, no inquiry into the family tree, no shame, no dignity, just rush. Our girls, losing it. And I don't mean fashion, I mean the essence. No covering, no care, no fear of sacredness. Once upon a time, to lose your virginity before marriage was to bury your honor. Yeah. Now, it's a badge of boldness. But ask yourself, who taught you this boldness? Not your mother, not your grandmother. It came from a screen, from a Western voice, from a system that told you to forget your own values in the name of freedom. But I know better. And if you're Yoruba, deeply Yoruba, then you know too. Because before Islam, before Christianity, we had dignity. Before any holy book, we had awa, we had respect, we had honor, we had home training, we had community wisdom, we had peace. Don't get it twisted. I'm not saying don't believe. I'm saying don't forget. Don't delete your own software to install a stranger's system, because the Yoruba way is not confused. It doesn't need update. It doesn't need remix. We've always had family structure, community care, sexual purity, economic hustle, morning diligence, spiritual order. We had everything, and let me speak now, as a youth, because I am one, and I won't lie to you. You see all this sharp money, all this rush for quick cash? Most of it is noise. There's money in the soil. Real wealth. Try cucumber. Try tomato. They don't take a year. In 3 months, you can be swimming. But don't just plant. Learn it before you plant it. Study it. Understand it. Respect the process. And if farming isn't your lane, learn a skill. One your hands can do. One your name can carry. Because in Yoruba, we say, Atelewo ni kini tanije. It is your own palm that feeds you best. Stop chasing loud. Start chasing legacy. There is pride in earning, not in fraud, not in begging, not in pretending to be who you are not. So I'll say it plain. The Yoruba way is the best way. Not because it's tribal, but because it is tested, because it is true. And until we return to it, we'll keep praying for what our ancestors already gave us. If this message touched your chest, if it stirred something old. According to the time, ní gbogbo bíkíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé Olókun.
ìṣe ilé ní òrù wọn dé ta o ìṣe ilé ní òrù wọn dé ta o àwọn ọmọ Yibo alágídí kò tán yín ọmọ Yibo alágídí kò tán yín àwí fún wọn tó o àwọn lọ ò gbà o kọ̀rọ̀ náà tó dẹ̀ sí o àwọn lọ ò gbà o àwọn ọmọ Yibo àwí fún yín tó o ẹ̀yin lẹ ò gbà o kọ̀rọ̀ náà tó dẹ̀ sí o ẹ̀yin lẹ ò gbà o ẹ̀yin ọmọ Yibo ẹ̀yin ọmọ nna èmi ò ṣe pé kí mi ò ṣe but tọrọ ní ká má sọ òun gbà mí eléyìí ò ṣe pé bóyá wọn jàjà tribal kìíní kan tọrọ ní ká má sọ òun ìṣẹ̀lẹ̀ tún ti rù yín ìṣẹ̀lẹ̀ tún ti gbé yín déta ẹ̀yin ọmọ Yibo last Saturday tí mo ṣe program mo sì sọ̀rọ̀ nípa ọmọ Yibo tí mo sọ pé tó bá ń wò mí mo sì sọ̀rọ̀ nípa ọmọ Yibo tí mo sọ pé èmi àti sísá mi kan sọ̀rọ̀ ní àárọ̀ Saturday yẹn wípé wọ́n ní company kan sí ibi sáìdì Sango sáìdì Owódé Mọ́yànà Lógbò pé wọ́n ní company kan síbẹ̀ pé ìgbà tèmi àti wọn wá sọ̀rọ̀ láàárọ̀ Saturday yẹn wípé wọ́n sì ń sọ fún mi wípé tí n bá rí acres tí àwọn ọmọ Yibo tọ́ra sí ibi sáìdì Owódé mọ́ ibi Ìyànà Lógbò yẹn wípé odindi ìlú kan lọ́ra síbẹ̀ wípé wọ́n sọ wípé wọ́n fẹ́ gbé Ládìpọ̀ pé Ládìpọ̀ tó wà lẹ́kọ̀ọ́ ó ti kún wípé wọ́n sọ wípé wọ́n tún wá fẹ́ ẹmọ̀ pé àwọn náà lọ́pọ̀ jù Ládìpọ̀ wípé wọ́n tún wá fẹ́ gbé Ládìpọ̀ wá sí ìsáìdì ibẹ̀ yẹn wọ́n wá ra ilẹ̀ yóò dídí ìlú kan lọ́ra Saturday ni mo sì ń sọ yẹn o tí mo sì ń sọ fún sísà mi wípé àwọn ọmọ onílẹ̀ kí ló dé à ń jèkúrú kó tán láwo à ń jèkúrú kó tán wọ́n tún gbọ́wọ́ ìsáwo wípé àwọn ọmọ Yibo tún ti ń talẹ̀ fún wọn níbẹ̀ yẹn pé wọ́n sọ pé wọ́n tẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀ báyìí kì í ṣe pé wọ́n fẹ́ máa bẹ̀rẹ̀ bóyá ṣọ́ọ̀bù lọ fẹ́ kọ́ bóyá nǹkan lọ fẹ́ kọ́ ṣáà ní ìbọn tán ti rà wọ́n ti sanwó ẹ̀ wọ́n ti ṣe gbogbo pépà ẹ̀ everything ti ready so wọ́n fẹ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ bóyá wọ́n fẹ́ máa kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀ ni pé àwọn ti kọjá ń bẹ̀ pé àwọn rí pé ibẹ̀ yẹn wọ́n ti fẹ́ máa ṣiṣẹ́ ń bẹ̀ àwọn ọmọ Yibo ẹ̀dẹ̀ wọn kọ́ máa Yibo àgbẹ̀ wọn náà lọ máa gbà síbẹ̀ ní wọ́n ti ń sọ pé Yibo is no Lagos is no man's land wọ́n tún ti ń kóra wọn dé Abẹ́òkúta náà nìyẹn báyìí ní ìsìn Ogun State náà báyìí ní ìsìn nìyẹn wọ́n tún máa sọ pé Ogun State is no man's land torí pé ṣe rí àwọn ọmọ Yibo yẹn ni mo ṣe ń sọ ní Saturday tí mo ṣe program yìí pé àwọn ọmọ Yibo pé gbogbo ibi tó bá dé báyìí wọ́n máa ń fẹ́ ràgàbò bẹ̀ ni wọ́n máa ń fẹ́ ràgàbò bẹ̀ ni iṣẹ́ ilé máa ń rù wọ́n dé ta ni bẹ́ẹ̀ ni ohun tó wọ́n dẹ̀ lè gbà nínú ìlú wọn òun ló máa ń fẹ́ ṣe fún yàn ohun tí wọ́n ní fi náà jó rẹ̀ wò kó lè mọ bó ṣe ń rí kó tó fi jọmọ ẹlòmílò ohun táwọn ọmọ Yibo lè gbà nínú ìlú wọn òun ló máa ń fẹ́ dánwò fún yàn wọ́n tún ní ìgbéraga èmi ò mọ̀ bí èmi nìkan mò ń rí wọn bẹ́ẹ̀ yẹn o wọ́n ní ìgbéraga wọ́n ní babalá ìgbéraga wọn ti pọ̀ jù bẹ́ẹ̀ ni ìgbéraga wọn ti pọ̀ jù àfojúdi wọn pọ̀ jù gbogbo ibi tó bá dẹ̀ dé báyìí wọ́n máa ń fẹ́ dominate ibẹ̀ ni bẹ́ẹ̀ mi ṣe rí àwọn ọmọ Yibo lèmi ń sọ yìí o èmi ò ṣe tribal kìíní kan àwọn náà máa ní wàtá náà tí wọ́n máa ṣe pé àwọn ọmọ Yorùbá pàtí ni pàtí ńgbà tí pé pàtí la máa lọ bẹ́ẹ̀ ni tó ní kálukú gbà lébù ẹ̀ ni wọ́n ní ohun tọ́lọ́ bá dà síyàn lágbádá kíyàn yá mú gàrí tó kéèyàn yá mú kíní kó máa yán ni ọmọ àwọn àbọ̀wá náà wà náà ńgbà tí pàtí la mọ̀ lọ ìwà wọn lèmi náà ń sọ yìí bẹ́ẹ̀ ni mo náwọn ọ̀rẹ́ ọmọ Yibo náà wọ́n ṣe wà yẹn wọ́n máa ń fẹ́ dominate ní gbogbo ibi tó bá dé báyìí ní ìgbéraga wọn dẹ̀ pọ̀ jù àfẹ̀mí ni fún wọn kí ló dé wọ́n máa fọwọ́ lálẹ̀ fún yín ni bí nǹkan tó dẹ̀ lè gbà nínú ìlú wọn nǹkan tó máa ń fẹ́ ṣe fún yàn nìyẹn àwọn ọmọ Yibo òun la ṣe ń sọ níjọ́ Saturday wípé níbi sáìdì ibẹ̀ yẹn pé wọ́n ra acres of land ní nǹkan tó rà ó ti pọ̀ jù báyìí nísìn wọ́n tún ti gbéṣẹ́ wọn dé Ghana wọ́n ti gbéṣẹ́ wọn dé Ghana irú ètò ṣe ní Lagos State náà tọmọ Yibo tó ń jọba wọ́n ní palace wọ́n ti ń dájọ́ wọ́n ń jọba lẹ́kọ̀ọ́ tí ó bá yẹ pé bí olórí burúkú àwọn politician wa náà wọ́n ti gbowó lọ́wọ́ wọn ni àwọn ọmọ àlè politician ta ní gbogbo gbèsè ayé wọn báyìí wọ́n lè ta afẹ́fẹ́ tọ́lọ́run fún wa lọ́fẹ̀ẹ́ yìí tó bá rí mú wọ́n lè ta rọ abẹ́ wọn àwọn politician Nàìjíríà olórí burúkú ni wọ́n gbogbo politician Africa ni torí pé ní ìsìn bí mo ṣe ń gbọ́ ní ìsìn wọ́n sọ pé àwọn politician Ghana náà àwọn lọ́ fi àyè gba ọmọ Yibo tí mo fẹ́ fi wọ̀nyí ní ìsìn wọ́n tún ti ń ní pala wọ́n ní 50 acres of land lóra ní Ghana ó ti dọba ń bẹ̀ ó ti ń dájọ́ ó ti ń ṣe bí ọba àwọn ọmọ Ghana ti fẹ́ lé báyìí ní ìsìn máa fi fídíò ẹ̀wọ̀n yín o kẹ́ ẹ lè mọ̀ wípé ìgbéraga àwọn ọmọ Yibo yìí ìfọwọ́lálẹ̀ wọn gbogbo ibi tó bá dé báyìí kọ́ máa dominate ni àfàwọn wọn máa dominate gbogbo ibi tó bá dé ni àwọn ọmọ Yibo bẹ́ẹ̀ ni báyìí máa kágídí borí bí máṣínì aláfọ yìí wọ́yí nìyẹn tó máa kágídí borí bí áńgà Yibo wọn náà áńgà Yibo ọmọ Yibo náà kúkú ni wọn bẹ́ẹ̀ ni ẹ wá wo àwọn ọmọ Yibo tún ti bẹ̀rẹ̀ o wọ́n ti gbéṣẹ́ wọn dé Ghana o onísọlẹ́nu ni wọn adékọ́tì ẹ̀já pé ká máa lọ oníkálukú ló níwà títí àwa náà níwà títí wa lọ́wọ́ bọ́tọ́ ọmọ jẹ́jẹ́ làwa ọmọ Yorùbá ọmọlúàbí ni wà
àwọn òǹdébì kan ká máa lalẹ̀ pé ká fẹ́ gbalẹ̀ mú nílẹ̀ lọ́wọ́ no Yorùbá kì í ṣe bẹ́ẹ̀ yẹn ìwà pẹ̀lẹ́ ló fi bí wa ìwà tútù ló fi bí wa bẹ́ẹ̀ ni àwọn ò kì í sọ̀wà nú gbogbo ibikíbi tá bá dé Ẹdúnjọbí Táíwò ẹ káàbọ̀ mà ẹ káàbọ̀ ẹ ṣé àwọn ò kì í sọ̀wà nú gbogbo ibikíbi tá bá dé bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àwọn ọmọ Yíbò ọmọ garagara wọn ti pọ̀ jù ìgbéraga wọn ti pọ̀ jù wọ́n sáré wá owó yìí wọ́n sáré rí owó pàjáwìrì ó pọ̀ jù fún wọn bẹ́ẹ̀ ni ẹ wá wò ní ìsìn ọdún tí kò ṣe lé wọn wọ́n ti kó ṣe lé wọn ti kó dé iṣẹ́ ilé ní òru wọn dé ta o iṣẹ́ ilé ní òru wọn dé ta o ọmọ Yíbò alágídí kò tán yín àwí fún wọn tó o àwọn lọ ò gbà o kọ̀rọ̀ náà tó dẹ̀ sí o àwọn lọ ọ̀rọ̀ náà ti dẹ̀ sí mọ́ wọn lọ́wọ́ ẹ wá wò kó má dàbí pé mò ń parọ́ kó má dàbí pé mò ń parọ́ àwọn ọmọ Yíbò ni o ẹ wá wọn tún ti ń lé wọn ó gbòdì kí ló ti máa lé wọn. Development creeping up in Ghana, and every well-meaning Ghanaian will have to sit up and grant me your attention for just a few minutes, ladies and gentlemen. A man born in Nigeria who settled in Ghana some decades ago and over time became well-respected leader among his tribesmen has now set up a kingdom for himself in our country, ladies and gentlemen. He is an Igbo man bearing the title Ẹsin Chukudi Ihenetu. I hope I'm saying it right. He has the title Ẹsin in the Igbo Ghana, which translates King of Igbo people in Ghana. His tribesmen in Ghana crowned him this position and the title in 2012. And these are his images, ladies and gentlemen. A very fine gentleman who we are told is married to a Ghanaian. And as a typical Ghanaian, ladies and gentlemen, I have no problem with that at all. But many people, including myself, who have a problem with anyone or any situation that has the potential to undermine our sovereignty as a republic. What has made our country livable for all people for many years is our hospitality towards one another and to foreigners, ladies and gentlemen. And that cannot be circumvented by any external tribe nor group of people. Ghana has a common chieftaincy practice of installing foreigners as development chiefs for the purpose of providing value to our local communities. This is a typical thing in Ghana. And hence, I thought what this man and his tribesmen were doing was something in line of that. Until, ladies and gentlemen, I read from an internet publication that they, and I mean the Igbo people, or he as a king in Ghana, has acquired acres of lands to build an Igbo town and establish an Igbo kingdom within Ghana. This is where I became disturbed, even though I'm yet to see any substantive evidence for this acquisition. That would be totally unacceptable, ladies and gentlemen. Fellow Ghanaians, I want to believe this is a falsified story. But if not, this is not something we should entertain or allow to continue. Ghana is a sovereign country alongside our kings and our chiefs. They are called kings and chiefs for historical reasons. They have fought and protected their lands and been the source of the unity of our people till this modern era. It is not a title given out of charity, ladies and gentlemen. There is a meaning and a story behind every stool or throne in Ghana. There is a story behind every stool, land, and family lineage that authenticates the royalty of our kings and chiefs. These institutions are not to be toyed with, nor replicated in any shape or form, ladies and gentlemen. People have fought and died in the protection of their clans and tribes and lands in Ghana. It used to be our system of governance before the colonizers came in, and therefore should be respected whether by foreigners or locals, ladies and gentlemen. What is happening with this self-acclaimed king of Igbos in Ghana, if true, will be a direct infringement on our chieftaincy structure and the sovereignty of our country as a whole. This cannot happen in any other region outside of Accra, and even in Nigeria. Can this even happen in Ashanti region, ladies and gentlemen, or any of the northern regions? In fact, this shouldn't happen in any other country, and shouldn't happen for that matter in Ghana. The Igbo people, king and true leadership in this time to struggle for an Igbo nation. That cannot be done in a strange land. What this man is trying to do in Ghana will undermine his own people's effort for freedom from Nigeria. And I don't think his intention
is to create a kingdom here in Ghana and move his people along. If he indeed has the resources and the know-how to lead his people, this is the time to stand up strong for your people in Abia and Anambra and Ebonyi and Enugu and in Imo states in Nigeria. Biafra is at crossroads with the federal government of Nigeria, and we as Ghanaians don't want to meddle in that. To be crowned a king is not simply by an election. It must be tied to the lineage of your family, the land of your tribe or family, the historical achievements or significance of your family name in relation to the community you lead, ladies and gentlemen. You don't just blip on the radar in a community that has its own leadership structure and annex your throne to theirs, ladies and gentlemen. That is not how it's done and doesn't make you a king nor a leader. And one reason we have to make this topical is because of how politicians relate with them. During the times of the formal government or the president, this man was seen, invited, and associated with the leadership of our country. And before the elections were held last year, he paid a visit to our current president. This is what he has used to gain for himself the popularity and the needed attention, ladies and gentlemen. But that's definitely not what Ghana needs at this time. We are not in need of more kings and chiefs, ladies and gentlemen. We have a diplomatic relationship with Nigeria, and that should be observed. The idea of our immigration officers inviting him and working with him is not going to be a healthy thing for Ghana and Nigeria's relationship in the long run. Ladies and gentlemen, we have to pay attention to all these. Nigeria has a high commissioner in Ghana. He is the representation of Nigerian government in Ghana. He is the one to be consulted or engaged on whatever the issues may be. Ladies and gentlemen, we the people of Ghana must be vigilant with the happenings in our country. We have come a long way with our differences, and that shouldn't be undermined under any circumstance. Ladies and gentlemen, we welcome people from every part of Africa and the world to our country because that is who we are as a people. We are inherently peaceful people who just want to go about our business and live in peace with all men. We have what many African countries never had. We are one of the few African countries that has never experienced a civil war since independence, and we've had a stable democracy in the last 33 years. We have successfully seen the transition of political powers in that time frame, ladies and gentlemen, and we cannot be naive of the threats to these achievements. There is absolutely no need nor room for an Igbo king of Ghana or Yoruba king of Ghana or any sort of king on our land. How does it even work, ladies and gentlemen? Does it mean we will have to resort to him when an Igbo person is at loggerheads with our laws or not? That cannot be, because no Nigerian travels to Ghana or to any country on a passport issued by an Igbo state. It is Nigeria we deal with and should remain so until there is a country called Yibo. Nigeria is a friend and a strategic partner of Ghana, and that is how far it should go. A similar thing was happening in the Adan area in the Greater Accra region when a group of Lebanese people bought lands and wanted to build a Lebanese community that will prohibit Ghanaians from accessing, ladies and gentlemen. They likewise wanted a town and a system for themselves within Ghana. Could that ever happen in Lebanon or in Nigeria for Ghanaians under any circumstance? Ladies and gentlemen, let's be guided and not be naive. What then becomes of our originality should that happen on our soil? It is true that historically, the Ga tribe originated from an Igbo community in Nigeria, but those who actually migrated left for a reason and chose to stay and not return. They have since then installed their own kings and chiefs at this point and contributed significantly to our nation's building. The Ga tribe in Ghana live a completely different reality from the Igbos in Nigeria. Don't let the few overlapping cultural similarities confuse you. They've moved on, and we should leave it at that, ladies and gentlemen. Ghana has its own problems to deal with. Let everyone go and deal with their problems in their individual countries. Our chieftaincy problems are already a headache for us. We don't need more. And this is my message to the Igbo king in Ghana. Oga,
We have welcomed you with an open arm and made your stay comfortable in Ghana. We have given you a home away from your home, something that should be respected. Don't start anything that will ruin this. You are a generous man who has helped many of our people in the community you live, and that's totally welcome, Oga. And I understand you are doing this for the interest of your tribesmen in Ghana. That is totally welcome. But please be reminded and be guided that Ghana is not the designation for your kingdom. That will be in Nigeria. You are at liberty to live within the confines of our laws and borders for as long as you would want. But that should be it, Oga. Our politicians may make promises to you and grant you access to certain high-profile meetings in the country. But we, the people, will see you for the foreigner that you are. As it stands now, there is no indication in any official government publication or credible Ghanaian website or media that suggests that your stool has been gazetted in Ghana. Let's leave it at that, Oga, and let's allow for Ghana to continue to live in the peace that we have. Thank you for watching and hope this video finds its way to him, and hope to catch you in the next one. If today is your first time here, make today the... Thank you. Ọmọ àlè ni wọ́n. Àwọn òpònú ayírádà afọ́fúngbé fún amukun mẹ́kọ. Kò sí ọdún kì í ṣe gbogbo ọmọ Yibo ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn o. Kì í ṣe àwọn mìíràn wà tó yẹ pé wọ́n níwà rẹ̀lẹ̀, kì í ṣe gbogbo wọn. But most of them, ìgbéraga wọn pọ̀ jù. Ìgbéraga wọn pọ̀ jù. Gbogbo ibi tó bá débẹ̀ ẹ máa mọ̀ kàn débẹ̀ ni. Ẹ máa mọ̀ kàn débẹ̀ náà máa ga pá báyìí, náà máa fọwọ́ lálẹ̀ fún yín ni. Ó lè gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ gan pàápàá ọmọ Yibo. Ihun tó dẹ̀ lè gbà nínú ìlú wọn, òun ló máa ṣe. Àbẹ́ẹ̀rí, ó ra 50 acres of land sí Ghana. Ó rà síbẹ̀, ó wá kọ́ palace síbẹ̀. Ó ti ń live bí ọba. Nígbà tó yẹ kó ti gbé fún àwọn mo kà nínú article kan, ó ti gbé fún àwọn politician wọn ni. Àwọn politician abẹ́yẹn, wọ́n like ẹ̀ burúkú. Wọ́n like ẹ̀jà àwọn ọmọ ìlú gan lọ. Ó ń dájọ́, ó ní palace níbẹ̀. Àwọn ọmọ Yibo, ibi tó bá dé báyìí. Torí ẹ̀ mo ṣe ń sọ pé ibi tó lọ ra lẹ̀ sí yẹn tí mo sọ́jọ́ Saturday yẹn, ibi tó lọ ra lẹ̀ sí yẹn tó gbà wọn láyé bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ onílẹ̀ tó wà níbẹ̀. Àwọn lẹ́tọ̀ ẹ̀bẹ̀ pẹ́pẹ́ ọmọ onínàkúnà ni wọ́n. Owó gidi lọ́gbà lọ́wọ́ àwọn ọmọ Yibo yẹn bọ́ ṣe wà ẹbẹ̀ yẹn. Owó gidi lọ́gbà lọ́wọ́ wọn. Ẹ̀yin ọlọ́wọ́ láàrin ọdún méjì gbogbo ti náwó yẹn tán. Ẹ máa rí tán máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri. Ilẹ̀ ọ̀tọ̀ ń tà ń gan kò gbé wọn. Anyway, àwọn ọmọ Yibo nìyẹn. Bàbá Jaga. Ẹ jọ̀ọ́. Ẹni tó bá mojú Bàbá Jaga, ó sọ fún Bàbá Jaga kí Bàbá Jaga má fi nù wá àmọ́ jẹ. Bàbá Jaga. Bàbá Jaga. Bàbá Jaga, ẹbí ló mọ̀ pé yín. Ẹbí ló mọ̀ pé tó bá mojú Bàbá Jaga kó sọ fún Bàbá Jaga. Bàbá Jaga. Ẹ̀yin rán àwọn military pé kí wọ́n wá crunch àwọn separatists. Anyway, point of correction, àwọn ò ṣe separatists, no? Self-determination là wá ń jà fún. Self-determination là ń jà fún. Self-determination is our right and it's not a crime. Ẹ má dá wa papọ̀ mọ́ àwọn terrorists, Bàbá Jaga. Ẹ má dára papọ̀ mọ́ àwọn terrorist. Bàbá Jaga ti ń bá nǹkan mi bọ̀. Wọ́n ti ń bá nǹkan mi bọ̀ ẹ̀yin èèyàn. Ẹ jẹ́ kí n kà kọ́ tí Bàbá Jaga ṣe fún yín. Wọ́n ti gbé wa ẹ̀rù ń báyìí Bàbá Jaga. Àṣẹrù ń báyìí. Inú wa ti ẹ̀dùn. Àṣẹ ti ẹ̀mọ̀ pa yẹn exist. Àṣẹ Bàbá Jaga mọ̀ pé yóò bá yẹn exist. A mọ̀ pé rí wa. Ẹ̀rù bẹ́ẹ̀ rí wa ni. Ẹ dá wa lóhùn. Torí bò yìí ti ń bọ̀. Ara ń ta yín. Ẹ̀rù ń bá yín. Àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ wò ó. Ibi tí koríko méjì bá ti jà, ibi tí erin méjì bá ti jà báyìí koríko bẹ̀ ò ní gbérí mọ́ ni. Ọlọ́run, ẹ bá rí pé bí amò ń dẹnu lórí Facebook o. Ẹ bá rí pé bí amò ń dẹnu o. Ọmọ Yorùbá tàtijọ́ ti yàtọ̀ sí tìsín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bàbá Jaga máa gbé wa sí gbogbo pépà káàkiri. Ẹ wọ Bàbá Jaga. Bàbá Jaga lélẹ́yìn máa kà fún yín. Ohun tí Bàbá Jaga kọ. Òun lélẹ́yìn ohun tí Bàbá Jaga ń kọ fún àwọn ọmọ Yorùbá. Bàbá Jaga. Bàbá Jaga. Bàbá Jaga. Ẹ máa gbọ́ o. Bàbá Jaga sọ yí pé ó ní òun lélẹ̀ Tinubu order military to crunch terrorists, bandits, separatists. Ṣáwọn Bàbá Jaga pè ní separatists. Ṣáwọn ló ń pè bẹ́ẹ̀. Ẹ̀rù ń bà wọ́n, ò lè dárúkọ ọmọ Yorùbá, ò lè dárúkọ Yorùbá nation. Àwọn point of correction, àwọn ò ṣe separatists, ṣùgbọ́n a máa dá yín lóhùn. Wọ́n ní àìlèjà ní ipa bàbá mi ò débì báyìí. Wọ́n ní àìtọ́mọ́ ránṣẹ́ ni ọmọ wọn sọ pé gbówó kò lọ rà kàrà wá kájọ jẹ́. Àmọ̀ páwa lẹ̀ ń bá wí. Ẹ̀rù ń bà yín ni ẹ̀fẹ́ dárúkọ ọmọ Yorùbá nation ni. Àmọ̀ àwọn náà mọ̀ òwe. Tọ́nítọ́lọ́ tólówe bá mọ̀ òwe ẹ̀.
tó lówe bá mú òwe ẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ ṣé báyẹn ń sọ nìyẹn ìmọ̀ ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ ṣá ẹ jẹ́ ẹ má bá mi jọ pọ̀ ìgbà míì àwọn òwe yẹn wá ń sá ẹ má bínú ẹ̀yin àgbààgbà tẹ́ bá rí báyìí pé mo pòwe o ọmọdé ò mẹ́kọ̀ọ́ kó má ra lọ́wọ́ òwe má like láti máa pòwe ni ẹ má bínú tó lọ sọ pé ọmọdé ò gbọ́dọ̀ máa pòwe níwájú àgbàlagbà ẹ má bínú ṣùgbọ́n tí bá ti ń ká náà tí bá ti gẹ̀ẹ́tẹ̀ ẹ má bá mi jọ pọ̀ ní ìmọ̀ náà dáadáa ṣùgbọ́n mo mọ nǹkan tí mo fẹ́ sọ ní nǹkan mọ́ bí mo ṣe máa sọ ni. So Baba Jaga ó ní yóò máa ká ọgbẹ́ fún yóò nǹkan tí Baba Jaga sọ àwọn ló ń bá wí o ṣùgbọ́n Baba Jaga ẹ dá padà owó bàbá Ìjẹ̀bú àwọn akọ́lẹ̀ ń bá wí àwọn akọ́lẹ̀ separatist torí self determination làwọn ń jà fún and self determination is not a crime it's our right and it's not a crime ilẹ̀ wa la fẹ́ gbà àgbàlẹ̀ onílẹ̀ àṣojú kòkòrò a fẹ́ gbalẹ̀ wa ni Yorùbá ni wá ìran Yorùbá ni wá kó tó di pé wọ́n wá amalgamate wa táwọn west kó tó wá amalgamate wa ní 1914 pẹ̀lú ojú kòkòrò wọn torí àwọn mineral resources torí àwọn ọrọ̀ ajé wa tán rí kó tó wá amalgamate wa papọ̀ mọ́ Yibo àtàwùsá torí àwọn ọmọ ibi táwọn ọmọ àlè Fúlàní tó ti wá so orílẹ̀-èdè wa la fẹ́ padà sí àwọn tó dẹ̀ amalgamate wa lọ́lùgá tó dẹ̀ wà amalgamate wa ó sọ bẹ́ẹ̀ ó ní tí ìbágbé wa tí ò bá wọ̀ ó ní a lè pé after 100 years a dẹ̀ ti pé 100 years ní 2014 so à ń ṣe separatist ilẹ̀ wa la fẹ́ gbọ́ Baba Jaga ẹ jẹ́ bá mi sẹ́ẹ̀dì kíní kan lọ́dọ̀ Baba Jaga tẹ́ bàbá mi sẹ́ẹ̀dì ẹ̀bọ́n lè torí kí wá sí Nàìjíríà kí wá bá yín ní Àbújá bẹ́ẹ̀ yẹn à ń ṣe separatist Baba Jaga ẹ má pè wá ní separatist ẹ ti gbọ́ ẹ má pè wá bẹ́ẹ̀ à ń ṣe separatist Yorùbá nation ni wá ọmọ Yorùbá ni wá orílẹ̀-èdè ni Yorùbá ẹ má gbọ́ ọ̀kan tí Baba Jaga rẹ̀ sọ̀rọ̀ ẹ̀rù ń bà yẹn yín sọ pé ọmọ Yorùbá nation kí wọ́n bá yín bí tẹ́ wà yẹn Baba Jaga sọ pé President Bola Tinubu has ordered the Nigeria Armed Force and Security Agency to decisively confront terrorists ṣáwa ní terrorists àwọn àti ẹ̀kọ́ lẹ̀ ń bá bẹ́ẹ̀ jẹ́ bá wa wí to decisively confront terrorists bandits insurgents and separatist agitators àwa kọ́ lẹ̀ ń bá wí Yorùbá nation làwa ìwàwọ̀ yìí ṣe separatist agitator ẹ̀jẹ̀ka President Bola Tinubu has ordered the Nigeria Armed Force and Security Agency to decisively confront terrorists, bandits, insurgents, and separatist agitators. Only agitator threatening the nation unity and peace. And separatist agitators threatening the nation unity and peace. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣé unity wà Nàìjíríà ni àbí mi ò ká dáadáa ni ìwọ máa kú kí ló ń ṣe ṣé peace wà Nàìjíríà ni àbí ẹjẹ ń tún kà ó bí èmi ò mi ìgbóyìnbó dáadáa náà Ọlọ́run mi ìgbóyìnbó mi ìgbọ́ àbí ṣé nǹkan tó kọ́kọ́ ni only President Bola Tinubu has ordered the Nigeria Armed Force and Security Agency to decisively confront terrorists, bandits, insurgents, and separatist agitators threatening the nation unity and peace. Lẹ́nu yín Baba Jaga ní Kwara ń bẹ̀ yẹn ní ìjẹta èèyàn 18 lọ ṣe pa àwọn bandits tí wọ́n pa ní ìjẹta yẹn nìkan nu tẹ bá láti bí 2 weeks ago tẹ bá wo gbogbo èèyàn tó ṣe pa ní Kwara yẹn wàláì wọ́n ti lé ní 300 gbogbo èèyàn tó ṣe pa ní Kwara yẹn bẹ́ẹ̀ ni wọ́n ti lé ní 300 ṣé peace wà nìyẹn Baba Jaga ẹ̀dẹ̀ ń parọ́ ẹ̀yin olóṣèlú máa ń parọ́ náà ṣùgbọ́n ẹ̀yin olóṣèlú Nàìjíríà irọ́ yín times 100 ni peace wọn ló wà Nàìjíríà tẹ́ ń sọ pé kí àwọn bandits àti pé kí ló tẹ́ ṣe lè máa dà wá papọ̀ mọ́ bandits àwọn terrorists kí ló tẹ́ ṣe lè máa dà wá papọ̀ mọ́ wọn Baba Jaga kó padà sí lẹ́nu o bẹ́ẹ̀ ni wọ́n ń sọ bẹ́ẹ̀ sàgbàlagbà ṣùgbọ́n lè kó padà sí lẹ́nu àìṣe bandits àìṣe terrorists ẹ má dà wá pọ̀ Yorùbá nation ni àwa self determination làwa ń jà fún orílẹ̀-èdè wa la fẹ́ gbà ilẹ̀ wa la fẹ́ gbà and self determination is our right and it's not a crime kì í ṣẹ̀ṣẹ̀ pa fẹ́ padà sí orílẹ̀-èdè wa ẹ má dà wá papọ̀ unity wo ló wà Nàìjíríà peace wo ló wà Nàìjíríà tí Baba Jaga sọ pé àwọn kí ṣe bí àwọn bandits ni mélòó lẹ sì rí pa nínú àwọn bandits ẹ wá dà pọ̀ àwọn akọ́lẹ̀ ń bá wíṣá kó padà sílẹ̀ nu baba anyway only delivering the president's message at the grand final of the 2025 Nigeria Army Day celebration held on Sunday at Muritala Square, Kaduna on Sunday. Vice President Shettima declared that the military had the full backing of the presidency to act without fear or hesitating. Ó ti ya wèrè Shettima olórí burúkú ọmọ àlè ọmọ òfò ọmọ rádaràda olóṣì ọ̀gá àwọn bandits ọ̀gá àwọn terrorists
ṣé bí wọn náà wà lára àwọn nígbà tó wà ní gọ́ọ̀nà ṣé bí wọn náà wà lára àwọn tó kó wọlé tẹ́ fi disturb ìjọba Jonathan kò ní dáa fún ẹ ò ní ṣoríire bí tó bá wà Shettima ò ní ṣoríire ìwọ máa ṣàǹfààní ọmọ àlè ọmọ burúkú Shettima wọ́n ni mo bá wí Kazeem Shettima ọmọ òṣì only delivering the president message at the grand final of the 2025 Nigeria Army Day celebration held on Sunday at Murtala Square, Kaduna on Sunday. Vice President Shettima declared that the military had the full backing of the presidency to act without fear or hesitation. Only to the officer and soldier of Nigeria Army, I say this with absolutely clarity. The time to rise is now. Olórí burúkú ara yín kò ní dá fún ọgbẹ̀yìn politician Nigeria. Nígbà láti ọdún táwọn bandit tó ti ń pa àwọn èèyàn. Time to rise kò ṣe now nígbà yẹn o. Time to rise kò ṣe now nígbà yẹn o. Anyway, bá wa wí torí ẹ dárúkọ Yorùbá nation. Àwọn ò dẹ̀ ṣe separatist. No, àwọn ò ṣe. Èmi kàn fẹ́ dá yín lóhùn ni torí ẹ bá wa wí. Ẹ̀rù ń bà yín àwa kọ́ lẹ̀ ń bá wí. Only to the officer and soldier of the Nigeria Army, I say this with absolutely clarity. The time to rise is now. Okay. You have my full authorization and the trust of the Nigerian people to confront and defeat those who seek to undermine our nation. Nation olórí burúkú wo ni? Nation ta ló undermine nation olórí burúkú tẹ́ gbé sílẹ̀? Nation ṣì nation òfò. Nation tó tí ayé ẹ̀ ti bàjẹ́. Nation tó ti wó lulẹ̀. Nation tí ayé ò lè tò mọ́. Nation tó ti táfúká tó ti rí yamayama. Nàìjíríà ṣé ìlú ní Nàìjíríà yẹn ni? Ẹ ti ya wèrè. Ẹ ti ya wèrè àti Shettima o àti ọ̀gá ètò ràn àti military tó jẹ́ pé ọmọ orogun ní Yoruba nation self-determination movement is different to bandit. Bẹ́ẹ̀ni, all different bandit terrorists. That is why we send you a letter. Yes, that is why we send you a letter and a letter to number 10 Downing Street. Bẹ́ẹ̀ni, ẹ má dáhùn lóhùn. Ayàtọ̀ àwọn òṣìṣẹ́ separatist Yoruba nation la wà. Wàláì, Yoruba nation ni wà. Ẹ wá ń kà àmọ́ separatist. Kí ló dé tẹ́ ṣe kó àpapọ̀ bá yága. Ṣé àbí tẹ́ bá ọmọ àlè ní Shettima yẹn. Kí ló kì máa ti Shettima ọmọ Fúlàní kí n tèmi àti ẹ̀. Bàbá yága. Kí ló tẹ́ ṣe kó àpapọ̀ mọ́ terrorist. Àwọn ò ṣe terrorist o. Àwọn ò kì í ṣe terrorist bẹ́ẹ̀ ni. Ẹ̀yin military. Ẹ bá joyè ọmọ orogun tó rán níṣẹ́ tó torí bomi gbóná o. Bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá ṣọ́ọ̀ṣì fún ọmọ Yorùbá nation. Oh my God. Ẹ rò bí ọmọ Yorùbá nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ níwá ni Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ tó bá rán yín níṣẹ́ ẹrú ẹ fi tọmọ jẹ o àwọn òṣè terrorist ilẹ̀ wa làwa fẹ́ gbà àgbàlẹ̀ onílẹ̀ self-determination is our right and it's not a crime ṣe ti gbọ́ commit crime now commit crime a fẹ́ gba ilẹ̀ wa ni a ti expire Nàìjíríà ti expire orílẹ̀-èdè wa la fẹ́ gbà bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè wa èdè wa ni èdè wa orílẹ̀-èdè wa là ń jà fún àṣà kan ìṣe kan ṣé mo lè jẹ fúrámàdédè táwọn Fúlàní jẹ ni ṣé mo lè jẹ ukọbi tí bá jẹ ukọbi mo kàn jẹ náà ni for fun ni kò ń ṣe oúnjẹ ìlú mi ṣé mo lè jẹ oúnjẹ Haúsá ni ń tó ń jẹ túó ṣé mo lè jẹ ni tó tí bá jẹ náà mo kàn kọ́pì ẹ̀ náà ni kì í ṣe oúnjẹ mi bọ́tà ò ń ṣe oúnjẹ ọ̀bọ ìyá mi ò fi kọ́ mi bẹ́ẹ̀ ni ìlú tí mo wà yìí gan Irish food wọn ṣàṣàlẹ̀ tí mo lè jẹ́ bẹ̀ pẹ̀lú pé mo ti pẹ́ bẹ̀ náà tó bá débi iṣẹ́ tó bá gbé síwájú ìgbà ìbálẹ̀ ẹgbẹ́ tó lọ bọ́tà ò ń ṣe oúnjẹ ọ̀bọ ìyá mi ò fi kọ́ mi nígbà tí ò ń ṣe yán tí ò ń ṣe ọbẹ̀ ẹ̀fọ́ ẹlẹ́gùsí dédé wà ń bẹ̀ táyé tí ṣáwá àgbódò pọ̀nmọ́ wọ́n tẹ̀ tí lè jẹ́ ní ọdún ká má jẹ pọ̀nmọ́ ẹja kíká pọ̀kọ̀tọ̀ ejò gbogbo ẹ̀ lóríṣiríṣi ajá gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ mi ń jẹjọ mi ń jaja o mi ò ṣeré bẹ́ẹ̀ ni tí gbogbo ẹ̀ wà nínú ẹ̀fọ́ ríro yẹn ẹ̀fọ́ tó máa gbéyàn mì tíyàn gan máa pòórá mọ́ bẹ́ẹ̀ à ń ṣe kankan náà àwa àti Yibo Haúsá Fúlàní à ń ṣe kankan náà orílẹ̀-èdè wa la fẹ́ gbà orílẹ̀-èdè wa là ń jà fún ẹjọ́ tó lọ lọ́run ẹ má ṣe wèrè o ẹ má ṣe wèrè kúrò ẹ má ṣe yín Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ ẹ má ṣe wèrè rárá kí gbogbo ẹ má di yán pẹpẹ skátà iṣu ata yán ẹ má ṣe wèrè kí gbogbo ẹ má lọ di yán pẹpẹ skátà bàbá Tinubu ẹ má ṣe lè má pọ̀ ní separatist Yorùbá nation ni wá ọmọ Yorùbá ni wá Yorùbá land la fẹ́ gbà orílẹ̀-èdè wa ni àgbàlẹ̀ onílẹ̀ ẹ wo bàbá Tinubu ṣe ní bàbá tó bá ní kọ́ ọmọ òun máa sùn ni bàbá náà ní fojú korun bẹ́ẹ̀ ni bàbá tó bá ní kọ́ ọmọ òun máa sùn bàbá náà ní fojú korun
tí àwọn military tó bá ṣe wèrè fún ọmọ Yorùbá kankan bẹ́ẹ̀ ni tó bá ṣe wèrè fún ọmọ kò sí bàtà àti lọ sórí M1 ṣé bàbá Professor Banji Akintoye lọ sọ pé ká máa ṣe ní jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ tẹ́lẹ̀ pé àwọn ò fẹ́ tàjẹ̀ sílẹ̀ báwọn ò fẹ́ tàjẹ̀ sílẹ̀ tó bá bí aláya kan ní máa kọ́kọ́ yà lápò yá àti president o àti vice president o àtẹ̀yìn military o tó bá bí ilẹ̀ ṣe kọ́kọ́ fún ọmọ Yorùbá nation tó bá jáde ẹ̀ ní ṣoríire a jẹ́ pé ibi ta fẹ́ gbóbi sí obi tí lálẹ́ wú bẹ́ẹ̀ náà ni ibi ta fẹ́ gbóbi sí obi tí lálẹ́ wú bẹ́ẹ̀ ni ẹni ṣáà tó jajẹ gbogbo ní ṣáà tó jajẹ ẹ̀yin wèrè yìí ẹ̀dùn náà ṣé ìjọba ológun la wà ní ṣé ìjọba ológun la ń ṣe ní Nàìjíríà ni bàbá Jágá ṣé ìjọba ológun la ń ṣe tẹ́ṣẹ́ ń fi military halẹ̀ mọ́ wa kí ló dé ẹ wo ẹ̀yin náà bèrè tó bẹ́ẹ̀ yẹn wàláì ẹ̀yin náà bèrè tó bẹ́ẹ̀ ó kù díẹ̀ fún yín kí ló dé kí ló tẹ́ṣẹ́ halẹ̀ mọ́ wa kí ló tẹ́ṣẹ́ halẹ̀ mọ́ tẹ́ṣẹ́ ẹ̀tì ẹ̀dùn náà kí ló fẹ́ fi ókè halẹ̀ mọ́ kí ló fẹ́ ṣe fún wa kí ló fi halẹ̀ mọ́ wa ẹ sọ kí ló fi halẹ̀ mọ́ wa ìbọn àǹsó ìbọn àti kí tún wà ní ìbọn tear gas ó dèjì kí ló tún wà lẹ́yìn àbí gbàm lẹ́fẹ́ sọ́lẹ̀ ọmọ tó ní kí àwọn bàbá tó ní kí ọmọ wọn má sùn ni bàbá náà ní fojú kan ọrùn wọn ní ọ̀run ń wó bọ̀ ni kì í ṣọ̀rọ̀ ẹnìkan àáfà tó níyàn máa mú ni ọmọ tí ẹ náà ní jẹ tíra wàláì tẹ́ ẹ bá sọ gbàm kan lọ́nà ìgbà adúnlé gbogbo yín politician yẹn pátápátá bẹ́ẹ̀ ni ojú fojú ẹ̀jẹ̀ fẹ́ jẹ̀ láwà báyìí nísìn ẹrú bíi tẹ̀sẹ̀ ní ẹ̀sà tẹ́mú jẹ ni ṣé ìyá wèrè mọ́ tilẹ̀ ni ṣé ìyá wèrè tálẹ́ fẹ́ máa halẹ̀ mọ́ tàbá ń ṣèjọba ológun àwọn mọ̀ pé ìjọba ológun la wà á sí nínú ìjọba ológun ẹni tó bá ti sọ̀rọ̀ tó bá ti criticize ìjọba bàbá Tinubu ẹni kí military lọ gbé ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan tí ò dáa tó bá ṣe pé bí ń pa wọ́n ẹni kí military lọ gbé bí ọmọ kan tó sọ̀rọ̀ níta ìgbà kan ọmọ school ọmọ NYSC kan tó sọ̀rọ̀ nígbà rẹ̀ tó sọ pé ẹ̀yin wọn ni mo bí èèyàn máa rántí tó sọ pé ẹ̀yin wọn pé kinní kan tó sọ pé ìjọba bàbá Tinubu pé ìjọba yẹn wà terrible tí ìkan nínú àwọn lecturer wọn tó fi sọ pé kó gbẹnu ẹ̀ sàn pé kó gbé péjì yẹn wálẹ̀ ṣé mo pé gbogbo gbà yẹn torí pé akẹ́yìn mọ́ wọn rò bí wọ́n jẹ́ kọ́rọ̀ ẹ̀ die down ṣé mo pé mo kà á ní last week mo kà ní online ní last week bí a lórí punch bí a lórí nǹkan kan ni máa gbé wá ṣá ṣé mo pé ọmọ yẹn wọ́n fọmọ yẹn punishment wọ́n padà fọmọ yẹn ní punishment torí pé ọmọ yẹn sọ̀rọ̀ ó sọ máa ìdí ẹ̀ jáde ọmọ sọ pé iye tóun gbà kò tó ra òun ò lè jẹ nǹkan tó wù òun mi mọ̀ bí àwọn ọgbọ́n yìí ṣèrántí ó sọ pé iye tóun gbà kò tóun wọ́n fẹ́ bẹ́ẹ̀ ni olórí burúkú ni bàbá yẹn bàbá òṣì ni ọmọ yẹn sọ máa ìdí ẹ̀yìn ó tún lè sọ̀rọ̀ ọmọ ní ṣé àwọn kan ti padà fọmọ yẹn punishment gbogbo àwọn ẹgbẹ́ tó yẹ kó finish school ní bí ó ṣàfi 2 months kún time tó máa fi parí ọlọ́run ọba o Nàìjíríà ẹ lè oppress ẹ bó ṣe oppress èèyàn o èdè oppress wa ẹ harass wa ẹ ń play lórí intelligence oh my god ẹ̀yin sensibility wa kí ló dé Nàìjíríà gbogbo ẹ politician tẹ bá ti ń jíwèé ọmọ Nàìjíríà ni ọlọ́run ẹlẹ́dàá gbọ́ tálálẹ́ bá ní kó dáa fún yín tọ́lọ́sàn bá ní kó dáa fún yín alálẹ́ máa jẹ́ ẹni játijàti lédèrè ló máa gbẹ̀yìn ayé ẹ̀yin politician Nàìjíríà ọlọ́run oh my god ní ìgbọ́dọ̀ sọ pé bínú ṣe ẹ jẹ́ kí n kó down tó lórí burúkú ni wọ́n ọlọ́run bàbá wa Professor Banji Akintoye bàbá àgbàlagbà bàbá Professor Banji Akintoye ẹ jọ̀ọ́ sà ẹ wò ẹ pẹ́ fún wa ẹ pẹ́ láyé ojú yín ò ní rí bi ẹ̀yin lẹ máa kó wa délẹ̀ lérí àtẹ̀yìn àti ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ògbówó ìṣà owó bàbá dání ẹkùn ọkọ Fúlàní ẹkùn ọkọ Nigeria government ẹkùn ọkọ Buhari náà Buhari ọlọ́run gbogbo bí ọ̀pá rèké Buhari bàbá màálù ẹ máa kó wa délẹ̀ lérí bẹ́ẹ̀ ni bàbá Professor Banji Akintoye ẹ jọ̀ọ́ sà ẹ bá wa jáde ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má ní pé arọ yín ṣẹ mo ń gbẹnu àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ ni ẹ jọ̀ọ́ sà ẹ bá wa jáde ẹ jọ̀ọ́ ẹ bá wa jáde kẹni kí bàbá Jagada padà ọ̀rọ̀ tí bàbá Jaga sọ yẹn ní kó dá padà sẹ́nu wọn dá padà ó bàbá Ìjẹ̀bú kó má pè wá ní separatist mọ́ Yorùbá nation self determination làwa ń jà fún ẹ jọ̀ọ́ bàbá Professor Banji Akintoye ẹ bá wa jáde bẹ́ẹ̀ ni ẹni kí bàbá Jaga dá ọ̀rọ̀ yẹn padà kó má fi nù wá mọ́ jẹ bẹ́ẹ̀ ni kó má pè wá lórúkọ tí a jẹ́
kọ́ má dá àpapọ̀ máwọn bandits, kọ́ má dá àpapọ̀ máwọn terrorists, torí pé láti ìgbà tí ẹ ti ń kó wa jẹ, láti ìgbà tí Chief Sunday Adéyẹmọ Ìgbòho Ṣàwó Baba Dami, láti ìgbà tó ti ń kó wa jẹ, àpàyàn kankan ní Nàìjíríà rí, àpàyàn kankan tá ti ṣe rally, àpàyàn kankan rí. Nigeria government tó tún pa nínú wa, Nigeria government ló tún rán àwọn military wọn pé kó máa wá pa wá, àpàyàn kankan rí. So kọ́ má dá àpapọ̀ mọ́ terrorists, àìṣe terrorists, àìṣe bandits. Ìwà pẹ̀lẹ́ ní Professor Banji Akintoye fi sọ pé ká máa ṣe ìrìn àjò wa, kọ́ má dá wa papọ̀, kọ́ má dá wa papọ̀, àyàtọ̀ síra wa, àdàlúrú. Ẹjọ́ bàbá Professor Banji Akintoye, kábíyèsí, bàbá àgbàlagbà, ẹjọ́ sà, ẹni kí bàbá Jaga kó dá padà o, kọ́ má kó papọ̀ mọ́ terrorist o, àìṣe terrorist, ṣé ti gbọ́? Ẹ̀dẹ̀ fojú tẹ́ńbẹ́lẹ̀ wọ ọmọ Yorùbá, Ọlọ́run ọba o, ẹ̀dẹ̀ fojú tẹ́ńbẹ́lẹ̀ wọ ọmọ Yorùbá. Ẹ wo bàbá Jaga, ó pọ̀ fún wàrísí wa o, ó pọ̀ fún wàrísí wa, ó pọ̀ fún wàrísí wa, ó pọ̀ ńlẹ̀ bí yanrìn, ó pọ̀ ńlẹ̀ bí yanrìn. Ẹ má fojú di wa, wàláì, ẹ má fojú. Ṣé mo bí David bóyá fojú di Goliath, David bóyá fojú di Goliath, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe máa jẹ́. Ọlọ́run máa fi ọ̀rọ̀ Yorùbá nation máa fi yà yín lẹ́nu ni. Ẹ̀yin wo ẹ̀hún Israel ní ìsìn tó fojú di Iran, ẹ wo bí Iran ṣe ń pa wọ́n pàkúpà, lóòótọ́ àwọn náà ń pa wọ́n, ẹ wo bí Iran ṣe ń pa wọ́n pàkúpà. Bàbá Jaga, ẹ má fojú di ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wo àwọn la máa borí Nigeria government, àwọn la máa borí Nigeria, ọmọ Yorùbá ló máa borí, ló máa ṣẹ́gun Nigeria. Bẹ́ẹ̀ ni a máa borí yín. Kí ló dé? Ìkànnì ẹ má dá àpapọ̀. Inú ti ẹ̀bí nígbà tí mo gbọ́rọ̀ yìí, wọ́n dá àpapọ̀. Ẹ wo, ẹ má jẹ́ ká máa jẹ mọ́sàlẹ̀ tí mọ́, ẹ má jẹ́ ká máa jẹ mọ́sàlẹ̀ tí mọ́, títa ríro là ń kọlà. Tó bá jiná tán ẹwà ló ń dà, àjẹ mọ́sàlẹ̀ tí mọ́. Bẹ́ẹ̀ ni everywhere shut down, bẹ́ẹ̀ ni everywhere shut down. Kólókó máa lọ sóko, kólódò máa lọ sódò, ká fèsì fíẹ̀ wa, everywhere shut down, a máa jẹ mọ́sàlẹ̀ tí mọ́. Èwo ni olórí burúkú àwọn wèrè, torí campaign wọn ti ń bọ̀, campaign wọn tó fẹ́ máa campaign, wọ́n fẹ́ máa halẹ̀ mọ́ wa, wọ́n fẹ́ máa páyà já wa, wọ́n fẹ́ máa fi military ralẹ̀ mọ́ wa. Ó jùbọ́ tí military tó fẹ́ yìn lọ dàbí kò ní dá fún wọn ni, kò ní dá fẹ́ yàtọ̀ àwọn military yín, ó jùbọ́ tó fẹ́ yìn lọ ni. Ìyá dẹ̀ ń já àwọn náà olórí burúkú. Kọ́ máa bọ̀, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Kí ló dé? Àwọn separatists, àwọn bandits, àwọn terrorists. Ẹ̀jẹ̀ àwòrán mọ́ tilẹ̀ náà wo ní terrorist, àwọn ìṣe terrorist o. Bàbá Professor Banji Akintoye, bàbá àgbàlagbà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa jáde, ẹ sọ bàbá Tinubu kó dá padà ó bàbá Jẹ̀bú, kó padà sí wọn lẹ́nu. Níbi tó ti bù kán fi lẹ̀ mọ́bẹ̀, kán má kà papọ̀. Self determination là wà, self determination là ń ṣe, là ń jà fún. Ilẹ̀ wa la fẹ́ jà, ilẹ̀ wa la fẹ́ gbà, ilẹ̀ wa là ń jà fún, ilẹ̀ wa là ń jà fún. Kí ló ń bọ̀ lókè tilẹ̀ ò gbà, kí ló ń bọ̀ lókè tilẹ̀ ò gbà. Ẹ bá gbé wá gbígbóná, àárọ̀ wá gbé fún yín gbígbóná ni, ẹ ti ya wèrè ni. Kí ló dé? Ẹ dẹ̀ máa halẹ̀ mọ́ wa. Ẹ wo, ó dàbí pa ọ̀nà àsìkò tá a bá lọ sórí ẹmu àlélẹ́ ìbáyìí nísìn. Ó dàbí pa àsìkò tá a bá lọ sórí ẹmu àlélẹ́ yẹn, ẹni máa kú, ẹni máa kú ló máa kú. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ogun nílùú ń dá, ẹ̀yin ogun nílùú ń dá. Àìtẹ́yìn kálà ń fọwọ́ bò, àìtẹ́yìn kálà ń fọwọ́ bò, ẹ̀yin ogun nílùú ń dá. Bàbá Awólọ́wọ̀ náà dẹ̀ ti sọ náà. Bàbá Awólọ́wọ̀ sọ wípé wọ́n ní tó bá tásìkò, wọ́n ní àwa mẹ̀kúnnù, àwa la máa gbára wa sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. Àsìkò náà ti tó. Nígbà táwọn ò bá wá ṣe nísìn, ṣé àwọn ọmọ Gen Z tó jẹ́ pé àwọn yẹn, ẹ lọ wò lórí TikTok wọ́n pọ̀ bẹ́ẹ̀, ẹ lọ sórí Instagram wọ́n pọ̀ bẹ́ẹ̀, orí YouTube wọ́n pọ̀ bẹ́ẹ̀, orí Facebook wọ́n ti àwọn Gen Z ò tẹ̀ fi sábà lo Facebook náà, but orí TikTok wọ́n ya pian síbẹ̀ ni. Àwọn ètò ẹ̀pẹ́ wọ́n ti kó gbogbo ọpọlọ wọn lọ, wọ́n ti fi ìṣẹ́ kó gbogbo ọpọlọ wọn lọ. Èyí tó náwó ni wọ́n náwó sí ni, èyí tó kùṣẹ́ ń kùṣẹ́ sí ni. Ọmọ tó máa káàkiri bá, ọmọ tó máa rìn bí ìgbóná. The angel to miss flight ọmọ lórí internet. Ẹ jọ̀ọ́, my father died, I want to bury my father, can you give me 5,000, can you give me 20,000, I need 2,000, I need kìíní kan. Wọ́n ti fìyà jẹ́lé ayé wọn, wọ́n ti fìyà jẹ́lé ayé wọn, wọn ò lórí tó ń rò mọ́. Kò sọ́pọ́lọ́ kankan lórí wọn mọ́. Ṣáwọn èèyàn táwọn ò bá jáde, ṣáwọn èèyàn sọ pé la fẹ́ sọ pé kàn jà. Nígbà táwọn bàbá wa kan ti kó wọn láyà jẹ, bó ṣe káwọn bàbá wa ti àwọn ìyá wa láyà jẹ náà lélẹ́yìí, bó ṣe kó wọn láyà jẹ ni. Àti ẹ̀gbọ́n pé táìgbà wọn yẹn, táìgbà ti wọn kò sí íńtánẹ́ẹ̀tì báyìí, íńtánẹ́ẹ̀tì ló tún káṣírí wọn báyìí. Bẹ́ẹ̀ ni àwa náà ni o, àwa báyìí ní àwa yìí láti 50 lọ sókè, láti 50 lọ sókè. Ẹ jẹ́ kí n káwọn ọmọ láti bí àwọn ọmọ
40 years ó lè lébíà lọ ti 40 50 60 àwọn tá máa jà náà lélẹ̀ báyìí nísìn torí àwọn tó wà lẹ́yìn yẹn àwọn tó wà lẹ́yìn yẹn àwọn èèyàn ò gbọ́ nǹkan kan gbogbo ọpọlọ wọn báyìí ṣíṣà ni colos Colorado gbogbo nǹkan tó ń fà yẹn kò so àwa yìí náà la máa jà ẹ wá fẹ́ máa kọ́ wa láyà jẹ ẹ ajá ẹgbẹ́ ń bígbó ẹ fẹ́ máa kọ́ wa láyà jẹ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọmọ táyà bá bí àyà ló máa jọ ọ̀ká bímọ ọ̀lẹ̀ òbòrò ni àwa tẹ bí lélẹ́yìí manufacturer ní baba Gaga àwa àwọn nǹkan tẹ produce lélẹ́yìí àwa lè produce ọmọ táyà bá bí àyà ló máa jọ wọ́n ní bọ́mọ òòjọ́ òwe yẹn mo fẹ́ bọ́mọ òòjọ́ kìíní kan àjọ bọ́mọ òòjọ́ bàbá àjọyà bọ́mọ òòjọ́ kìíní kan àjọ kíjì pàṣá ayé ọwọ́ yìí náà láti bá baba Gaga ẹwọ́ yìí láti bá ṣáyìn náà ṣerú ẹ̀rí ni ẹ ti ṣerú ẹ̀ nínú àwọn yìí láti bá ìjọ torí Ọlọ́run kí ni ṣebí ní 1999 ìfẹ́ yìí náà sọ owó lélẹ́yìn náà ní 1997 ni 1997 òun lélẹ́yìn náà baba Gaga lélẹ́yìn 1997 internet will never forget òun lélẹ́yìn ẹ wò ó ní 1997 baba Tinubu òun lélẹ́yìn ní 1997 baba Tinubu nìyẹn ní 1997 tó ní I don't believe in one Nigeria 1997 òun ni baba Tinubu nìyẹn ṣe ti rí wọn baba Tinubu nìyẹn ní 1997 wọ́n sọ pé I don't believe in one Nigeria Tinubu I don't believe in one Nigeria say Tinubu throwback 1997 politicians are like chameleon they can never be stable with their word onírọ́ ni wọ́n parọ́ kù wọ́n parọ́ kù be it Tinubu become the president or someone else all we ask for is equality and dividends of democracy bẹ́ẹ̀ni chameleon ni wọ́n ọ̀rọ̀ ẹnu wọn máa ń change ní onírọ́ ni wọ́n ṣebí nígbà yẹn wọn ò tí ì tẹ ikú dání wọn ò tí ì máa pọ̀ nǹkan là ṣebí nígbà yẹn tí Abacha tó fẹ́ pa wọ́n pátá kan bọ́ksà kan lọ fi ságbọ̀nà Kútọ̀nù lọ tó fi sá lọ ìlú òyìnbó nígbà yẹn nígbà tó ní Abacha kú lọ wálé lọ wá sílé lọ wá jẹ gọ́vnà nígbà tó jẹ gọ́vnà kan tó ṣàṣe kọ̀nàkọ́nà mọ̀ ó wà kàn nìgan báyẹn wà kàn nìgan ó smart tó gbárí ó wà kàn nìgan bẹ́ẹ̀ ni gbogbo kọ̀nàkọ́nà tó ṣe tí àwọn àgbààgbà tó lọ bá nílẹ̀ Yorùbá tó fi wọ́n jẹ gọ́vnà gbogbo àwọn àgbààgbà yẹn náà tún padà kẹ̀yìn sí lóòótọ́ náà oníjẹkújẹ làwọn àgbààgbà yẹn náà àwọn Afẹ́nifẹ́bi tó pera wọn láfẹ́nifẹ́re oníjẹkújẹ làwọn yẹn náà ohun tó dá fún wọn ohun tó dá ní Tinubu ṣe fún wọn yẹn náà bẹ́ẹ̀ ni tó fi wá síbẹ̀ ẹ wá mú ṣe Sunday Adéníyì yẹn mọ gbowó ṣá ohun tí ṣe Sunday ìṣẹ́wọ́ yín náà láti bà ẹ̀yin kan ti sọ tẹ́lẹ̀ náà ẹ ṣe rally ẹ ṣe protest náà ẹni yóò bá lè dá dúró ẹni a lè dá ṣèjọba ara wa ẹni a lè dá ní state police kí wọ́n ní nǹkan tí ṣe Sunday Igboho ṣe tí bàbá màálù tó fi lé wọn sẹ́yìn òdì tó fẹ́ pa wọ́n tọ́lọ́mù pa wọ́n tó fi lé wọn sẹ́yìn òdì tẹ́yìn náà tún débẹ̀ tẹ́ sọjú nù tẹ́ fọ̀pá rìn tẹ́ ṣe wípé rí pé ṣe Sunday Igboho wà ní lẹ́yìn òdì ẹ wò tí ṣe Sunday Igboho bá máa wọ Nàìjíríà yẹn red carpet la máa tẹ́wọ́ bẹ̀ fún wọn ojú máa tì í bẹ́ẹ̀ ni red carpet pẹ̀lú jó pẹ̀lú rúlù lọ́ máa fi wọ Nàìjíríà yẹn ṣé bẹ́ẹ̀ náà ti ṣe bẹ́ẹ̀ tẹ́yìn náà fi sá lọ àbí bẹ́ẹ̀ kọ́ tẹ́wọ́ wọ bẹ̀ báyìí ní tẹ́ sọjú nù ẹ ti mọ̀ pé ẹ̀yin náà mọ ẹmọ Ìgbòho òòṣà owó bàbá dámì Ìgbòho òòṣà owó bàbá dámì àwa ò ní ìbọn a ní ìhun tó dùn bọ lọ ọmọ Ìgbòho dà àwa rèé àwa rèé ọmọ Ìgbòho dà àwa rèé àwa rèé ọmọ Ìgbòho dà àwa rèé àwa rèé ẹ̀rù báyìí ẹ ti mọ̀ náà ẹ mọ̀ pé tó bá ṣe báyìí ẹ máa tọ̀ sára gírígírí má báyìí ẹ̀yin náà